lo fowo se mo mi o de ni mo e do bo so pe won ti yo oju kan eh won ti yo oju kan 40,000 o yo won yo bo lori ohun na fa ohun na fa won a so won a ni pinu pe ekeji ki ni fowo yo rara rara pe ayabi to ba ye pe ko si olorun baba si be balaye tabi to ye pe bo ba to je ri e won kuro re ororo re atomi re dandan ni ki o mu kuro be mo sa gbadan mo sa gbadan mo sa gbadan ngbe o je kan kan ni ki ndije ki lo jo yi baba si be oba Baba Sebioba Foundation.